Glory to the Lord Most High. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Mo kí gbogbo àwọn ènìyàn Ọlọ́run káàkiri gbogbo àgbáyé. I greet every people of God in the whole world. Mo kí wa fún ìmúra ọdún tí a fẹ́ wọ̀ yìí. I greet you all for preparing for the new year. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé mo máa ń dígbà jáde báyìí láti sọ̀rọ̀. As you know, once in a while I do come outside like this to speak. Àṣírí ńlá kan bẹ tí Olúwa fi hàn mí. And a great secret that God reveals to me. Tí mo fẹ́ tú, t'Olúwa ní kí n tú. That God said that I should open it, I should declare it open. Olúwa ní sọ fún gbogbo ènìyàn. God said I should speak for the whole people. Àṣírí Sátánì ni. The secret of the Satan. Ìrìn àjò àwọn òkùnkùn àgbáyé ni. The journey of the darkness of the whole world. Ohun tí wọ́n ti ní lọ́kàn láti ṣe ni. What they have in mind to do. Ṣùgbọ́n kí a tó lọ sínú ìrìn àjò yìí. But before we went to the world, ẹ̀yin tí ẹ bá mi share program yìí. please share this program. Àṣírí ńlá mo fẹ́ tú. This is a deep secret. Bẹ́ẹ̀ ni àṣírí ńlá ni. The deep secret. Ẹ jẹ́ a gbàdúrà. Let us pray. Ọlọ́run tó ga ju ayé lọ. Ọlọ́run tí ò sẹ́ni tí ó ga tó. Ẹnìkan ṣoṣo tí gbogbo àṣírí ní ayé àti ní ọ̀run ń bẹ ní ọwọ́ rẹ̀. A gbé ọ̀gá nítorí pé ìwọ ni Ọlọ́run. A yìn ọ́ nítorí pé ò yí kò padà. A dúpẹ́ fún ọwọ́ àánú bẹ́ẹ̀ ni tó fi ń bá àwọn tiẹ̀ rìn. Ọlọ́run ò ṣe é. Bíbélì wípé èmi mọ̀ àwọn ènìyàn mi. Àwọn ènìyàn mi sì mọ̀ mi. Àwọn àgùntàn Ọlọ́run a sì máa gbóhùn Ọlọ́run. Àwọn àgùntàn Ọlọ́run nìkan ni a fi àṣírí hàn. Àwọn àgùntàn Ọlọ́run nìkan ni a ń fi ìjìnlẹ̀ hàn. Ọlọ́run gba ọpẹ́ wa fún tí a fẹ́ sọ lákòókò yìí. Àbá òkùnkùn àgbègbè yìí wí. Àbá òkùnkùn orí afẹ́fẹ́ wí. Mo pa ní àṣẹ bí ikọ̀ Ọlọ́run. Ẹ wọnú ìdè lọ. Lórúkọ Jésù Kristi. Mo sọ tẹ́lẹ̀ jáde. Ní wákàtí tó kù. Tàbí fi wo ọdún tí à ń wò yìí. Ẹ̀mí àti òní sọnù. Orí ọ̀fẹ́ Ọlọ́run á gbé wa wọ bẹ̀. A ó sì rí àánú gbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Amen. Amen. Ohun tí mo fẹ́ bá wa sọ rèé. What I want to tell you ó ti tó nǹkan bí ọjọ́ mẹ́ta báyìí. It has been 3 days now. Tí Olúwa bá mi sọ̀rọ̀ yìí. That God spoke to me. Tó sì ní kí n sọ fún gbogbo ènìyàn. And told me to tell everyone. Ṣùgbọ́n nígbà tó di èní. But when today. Olúwa kan ní ipa fún mi. God compulsory to me. Bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ sọ fún gbogbo ènìyàn. I must tell to the whole world. Ẹ gbọ́ mi o. Listen to me. Òkùnkùn àgbáyé ń ṣèpàdé. The darkness of the world have a meeting. Olúwa fi hàn mí. God shows me. Sátánì fẹ́ mú kí àwọn òkùnkùn tí ò wu ayé rí wu ayé ní 2022. Satan want to invite the darkness that is not the world before. They want to invite them to the world. Àwọn òkùnkùn tí wọn ò wu ayé rí wọn wáyé rí. The darkness that have never appeared to the world before. Ẹ gbọ́ mi dáadáa o. Listen to me clearly. Àwọn òkùnkùn tí mò ń sọ̀rọ̀ nípa yìí. The darkness I'm talking about. Wọ́n wà níbi kọ̀kọ̀ òkùnkùn. They are the under of the cover of darkness. Yes, they are in the secret place of the darkness. Wọ́n wà bí kọ̀kọ̀ òkùnkùn. Preparing for war. Wọ́n gbáradì fún ogun. Ọlọ́run fi wọ́n hàn mí. God shows me then. Àwọn kan wà níbẹ̀ tí wọ́n ti ń gba training fún 100 years. Some are there taking training for like 100 years ago. Àwọn kan wà níbẹ̀ wọ́n ti ń gba training fún 1000 years. Some are there taking training for 1000 years. Àkókò tí wá tó fún assignment tí Sátánì fẹ́ rán wọn. This is the time for the assignment that Satan about to send them. Ẹ bá mi them. share program yìí. Please share this program. Olúwa sọ fún mi pé. God told me that. Sátánì fẹ́ rán wọn wá ayé. Yes, Satan want to send a wicked angel to the ọdún world. 2022. In this year 2022. Àwọn òkùnkùn tí ò wáyé rí. The darkness have never appeared to the world before. Wọ́n fẹ́ wọnú ayé. Yeah, we are prepared to come into the world. Nítorí pé bíbọ̀ Jésù ti dé. Because the resurrection of Christ has arrived. Bẹ́ẹ̀ náà ni Sátánì ò fẹ́ jẹ́ kí ọ̀pọ̀ owó ìjọba Ọlọ́run. And Satan himself don't want to allow many people to enter the kingdom of God. And this is most important. Kí gbogbo ẹni tí ń wò mí. For everyone looking at me. Gbogbo ẹni tí ń gbọ́ mi. Everyone hearing me. Gbogbo ẹni tó máa wò ó.
Everyone that will worship, everyone that will tell every of your family. Tell your friends and your family. These are important words. It's important. It's important. It's important. I'm saying it once again. This is important. Listen to what God said. God is telling me that the darkness of the whole world, they want to spray ground. Immediately 12 o'clock, about to cross to the 2022. And God said the darkness of the whole world, they want to spray ground. They want to spray ground. They want to spray ground. Anyone walking on it, anyone walking on it, to make a 2022 year to be tight and trouble to them, to be trouble to them, to be hardship to them. And I ask God, what are the way? God said I should tell the whole world. Tell everyone. When you get to church, stay there till 3 o'clock. God said that thing they're about to spray, it will expire 3 o'clock. Immediately 3 o'clock come on to him. It won't work again. Immediately 3 o'clock come on. It will make the dew to fall down. It will allow the dew to fall down, to destroy all what they have sprayed to the floor. God said I should tell the all servant of God, immediately 12 o'clock, that we shout Happy New Year. Begin to speak to God till 3 o'clock. Don't move an inch. Don't move an inch to outside. Don't move an inch to outside. Don't go to anywhere. Don't say you want to go and visit someone. Don't say you want to go and blow gabanga. Stay wherever where you are. When you are that you are there, the cover of God will be upon you. And I tell God, God, you want me to back this word up? God said I should go to the book of Galatians, chapter 5, verse 25. Verse 25. Read it for us, sir. Bí àwa bá wà láàyè sípa ti ẹ̀mí. Bí àwa bá ń bẹ láàyè nípa ti ẹ̀mí. If you are living so by the Spirit. Yes. Ẹ jẹ́ kí a sì máa rìn nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ a rìn nípa ti ẹ̀mí. Then let's walk according to the Spirit. Òkè ló Olúwa tí a láti sọ. What God is trying to say there. Ìrìn tí wàá rìn lọ́dún yìí. Your movement this year. Ní ọdún tá a fẹ́ wọ̀ lọ yìí. That this year we are going about. Ó gbọ́dọ̀ jẹ́ nípa ti ẹ̀mí. It must be by the Spirit. Ó gbọ́dọ̀ rìn anyhow. Don't walk anyhow. Bíbélì wípé. The Bible says. Bí àwa bá wà nípa ti ẹ̀mí. When we are about in the Spirit, a gbọ́dọ̀ máa rìn nípa ti ẹ̀mí. we must walk according to the Spirit. Òkùnkùn àgbáyé fẹ́ wọ́n ilẹ̀ o. The spirit of the whole world want to spray ground. Olúwa sọ pé. But God said. Tó bá ti di aago mẹ́ta. Exactly 3 o'clock. Ohun tí wọ́n wá expire. What they sprayed, it will expire. Ẹ jẹ́ sọ fún ọ̀rẹ́ o. Let's tell our friends. Ẹ jẹ́ sọ fún ẹbí o. Let's tell our family. Ẹ jẹ́ sọ fún àwọn ènìyàn lọ. Let's tell our people. Ẹ jẹ́ share video yìí. Let's share this video. Ó ti 3 days tó ti sọ fún mi. These 3 days God has spoke to me. Mi ò take it serious. I didn't take it serious. Ṣùgbọ́n tó di òní. But today, Olúwa kan ní ipa fún mi. God compulsory to me. Ó kan ní ipa fún mi. He compulsory to me. Ó ní kí n lọ sórí afẹ́fẹ́. Said go to the whole world. Kí n sọ. Reach to the whole world and speak. Ẹni bá rí. Who say you saw it? Bó bá wùn kó gbọ́. If you like, take it. Tó bá wùn kó má gbọ́. If you like, leave it. Bíbélì wípé. The Bible says. Ó ní ẹni tó bá ní etí. Who that have ears. Kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Hear what the Spirit is speaking. Ẹ wá tún gbọ́. And it's hear once again. Ṣé rí ọdún 2022? In this 2022. Ọdún tó le ni. Is a great year. Ọdún tí yóò mì àwọn kan. It's a year that will shake some people. Ọdún tó máa la àwọn kan. And it's a year that will, some people will survive. Olúwa sọ fún mi. God spoke to me. Ó ní àwọn ààrẹ mẹ́ta kan bẹ ní orílẹ̀-èdè àgbáyé. That there are the 3 kings in the whole world. President ni wọ́n. President in the whole world. Ààrẹ mẹ́ta. The president in the whole world. Wọ́n jẹ́ irinṣẹ́ òkùnkùn. They be instrument of darkness. Tí Sátánì ń lò láti da ayé rú. Satan is using to scatter the world. Olúwa náà wọ́n á dè wọ́n. God said that he will put them to bondage. Wọ́n á fi àìsàn dè wọ́n. He will put them to bondage by sickness. Olúwa ní ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ Yahoo. God said I will
that you want the Yahoo boy. Olúwa ní pé kí wọ́n ti ọwọ́ ọmọ wọn báṣọ. That they stop that work they are doing. Kí wọ́n wá ojú òun. And seek for the eyes of God. Fún ìdáríjì ẹ̀ṣẹ̀. For the forgiveness of a sin. Olúwa ní tí wọn ò bá ṣe bẹ́ẹ̀. God said that if they refuse, wọ́n á mú kí ẹ̀mí wèrè ó pọ̀. He will allow the spirit of madness to merge. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa yá wèrè. Many of them will run mad. Ọ̀pọ̀ máa kú wòjì. Many will die suddenly. Olúwa tún sàn kan fún mi o. And God speak to me again. Fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run. For the whole servants of God. Káàkiri gbogbo àgbáyé. In the whole world. Pàápàá jùlọ. Especially. Àwọn tí wọ́n mú òótọ́ Ọlọ́run. People that know the truth of God. Tí wọ́n kọ̀ láti sọ. That refuse to speak. Olúwa sọ fún mi. God say to me. Wọ́n ní àwọn bàbá kan wà. Those baba, there are some fathers. Tí wọ́n ti ga nínú ìpè. That grow in the core. Olúwa ní pé òun ní kọ́ lọ sọ òótọ́. God said, I spoke to them to go and say the truth. Olúwa ní pé òun ní kí wọ́n lọ jẹ́wọ́. God said, I said to them, go and Olúwa ní pé òun ní pé kọ́ lọ sọ bí wọ́n ṣe jẹ́. God said that I said they should go and ṣùgbọ́n wọ́n kọ̀ láti sọ nǹkan tó Olúwa sọ. They refuse to say what God said. Olúwa ní wọ́n á pè wọ́n sọ́dọ̀. God said that He will call them. Olúwa wọ́n á pè wọ́n sọ́dọ̀. He will call them to His side. Olúwa ní sọ fún àwọn tó sunkún. God said I should tell people that are weeping. Olúwa ní pé kí n sọ fún wọn. God said I should tell them. Pé ọdún tí wọ́n wọ̀ lọ yìí. That this year we are going to. Kì yóò sí ẹkún mọ́. There will not be weeping no more. Kò ní sí ẹkún mọ́. There will no weeping no more. Ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì. The one that is most important. Tó mú mi wá sórí afẹ́fẹ́. That make me come on air. Láti bá gbogbo ènìyàn Ọlọ́run sọ̀rọ̀. To speak to the word of the child of God. Ìwọ tó bá rí program yìí. You that you see all this program. Ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. You that you are looking me right now. Bá mi share program. Please share this program. Eléyìí ò sọ pé kò ṣe Nàìjíríà nìkan. It's not only Nigerian. Gbogbo àgbáyé ni. The whole world. Gbogbo àgbáyé. The whole world. Olúwa ní pé. God said. Àwọn òkùnkùn àgbáyé. The darkness of the whole world. Wọ́n ṣe ìpàdé. They have made a meeting. Wọ́n ní pé àwọn máa wọ́n ilẹ̀. They said they will spray ground. Yes, láti mú kí ìdàrúdàpọ̀ pọ̀. That make a confusion more. Láti mú kí àìsàn ó pọ̀. To make sickness more. Láti mú kí ẹkún pọ̀ ní 2022. To make a lot of weeping, cry more. Ṣùgbọ́n wá sọ fún mi. But God spoke to me. Pé ibikíbi tí bó bá jẹ́ inú ilé rẹ ló wà. Even though you are inside the house. O gbúdọ̀ jáde. Don't move out. Títí aago mẹ́ta ọ̀fẹ́. Until 3 o'clock. Tó bá jẹ́ pé inú ìjọ Ọlọ́run ló wà. If you are in the church of God. O gbúdọ̀ jáde. Don't move out. Títí aago mẹ́ta ọ̀fẹ́. Until 3 o'clock. Tí aago mẹ́ta bá ti lè lù. When that 3 o'clock come across. Bá ohun tí wọ́n wọ́n. The what they sprayed. Olúwa sọ pé. God said. Ohun tí wọ́n wọ́n yẹn. That thing they sprayed. Kò ní ṣiṣẹ́ mọ́. It will no work no more. Ẹgbọ́n tó ń sọ fún mi báyìí. Listen to what they are telling me now. Olúwa jẹ́ kó yé mi pé. God make me to understand now. Àṣírí tí mò ń sọ̀rọ̀ nípa yìí. This secret I'm talking about. Àwọn tóun fi ràn ò pọ̀. The people I showed are not much. Àwọn tóun fi ràn ò pọ̀. The servant I show is not much. Olúwa ní kí n máa wò ó. God said I should be looking. Onírúurú àsọtẹ́lẹ̀ ló máa jáde. Different type of revelation will coming up. Èyí tí òun Ọlọ́run sọ. That I, my God, did not speak. Olúwa tún ní kí n Olúwa sọ fún mi pé. God is telling me now. Tó bá di aago 12. 12 o'clock. Nínú àdúrà òní. In the today prayer point. Wọ́n á tún bá mi sọ̀rọ̀. He will talk to me. Láti sọ fún àwọn ènìyàn. To tell you. Màá wà live. I will be on live. Ní aago 12. In 12 o'clock. Tó bá ti di aago 12. It means exactly 12 o'clock. Màá wà live. I will be on live. Ohun tọ́lọ́run bá tún fẹ́ kí n sọ. What God want me to speak Ẹ ó again. gbọ́ láti ẹnu mi. You will hear it from me. I want to greet everybody watching me. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó wò mí. Mo gbàdúrà. I pray. Gbọ́ ẹ̀mí tí ò ní jẹ́ o gbọ́. That spirit that will not allow you to obey. Ẹ̀mí orí kunkun. The spirit of stubbornness. Ẹ̀mí tara wọn ló ń sọ. The spirit of is saying his own. Tí yóò tì ọ́ jáde. That will push you outside. Ní aago 12 lónìí. To after 12 o'clock today. Aago 12. After 12 o'clock today. Tí a bẹ́ mi sọdá. That we were about to Sí cross. ọdún To 2022. this 2022. Mo pa á ní àṣẹ. I command. Gẹ́gẹ́ bí ẹni tí a pè. That according to someone who sent. Ẹni tí a rán. That someone who sent. Ní orúkọ Jésù In the Kristi. mighty name of Jesus Christ. Mo bẹ́ẹ̀ mi yẹ wí. I speak to them. I come against the pàṣẹ spirit. fún wọn. I command to them. Kí wọ́n gbọ́nú ìdè They lọ. go into the bondage. Ẹ gbọ́. Listen. Àtẹ̀mí àti rẹ. And you and I. Ọdẹ tí wọ́n dẹ sílẹ̀. That is trap there to set A ò down. ní kó sí. We will not move into it in Jesus' Gbogbo ọkàn tí name. ń gbọ́ mi. Everyone listen to me. Ọdẹ tí òkùnkùn The dẹ. trap that enemy has set down Láti mú kí 2022 má pè ọ́. to make 2022 not to please us. Láti mú kí 2022 má pè To mí. make 22 not to praise me. Àtẹ̀mí àtayà mi. And me and my Àti family. ìdílé mi. And my family. A ò ní kó sọ́ni We will náà. not enter the A trap. ò ní kó sí. We will not enter the A ò trap. ní kó sí. We will not enter the A ò trap. ní kó sí. We will not enter the A ò trap. ní kó sí. We will not enter the A ò trap. ní kó sí. We will not enter the A ò trap. ní kó sí. We will not enter into the Ẹ trap. gbọ́. Listen. Olúwa ní kí ẹ gbàdúrà yìí. God said you should pray this prayer. Tó bá ti di aago 12. Immediately 12 Tó bá ti p.m. no, tó bá ti di a.m. aago 10 ká tó wo aago 12. 12
10 before we cross to the 12 o lè gbà ní aago mọ́kànlá. You can pray at 11 o'clock. o lè gbà ní aago mẹ́wàá. You can pray at 10 o'clock. kí ni àdúrà náà? What is the prayer Olúwa ní point? pé kí a gbàdúrà yìí. God says you should pray this prayer. ó ní ká porúkọ Jésù He says you lẹ́ẹ̀kan. call the name of Jesus ẹ̀mí once. mímọ́ lẹ́ẹ̀kan. Holy Ghost once. ẹ̀jẹ̀ The Jésù blood of Jesus. síwájú mi wọ ọdún Oh, yìí. yeah, forward. Go before me to the Ẹ̀jẹ̀ Jésù. 2022. The blood of Jesus Christ. síwájú mi wọ ọdún yìí. Well, go before me to the ọdún 2022. 2022 tí The mo fẹ́ year wọ̀ of yìí. 2022, I'm about to enter it. tí ẹnìkan kan ò wọ̀ That yìí. no one apply entering. ẹ̀jẹ̀ Jésù The Kristi blood of Jesus Christ. ṣáájú mi wọ ọdún yìí. Go before me. láti ìbẹ̀rẹ̀ ọdún náà From the beginning of the year títí dé òpin to ọdún náà. the end of the year. ẹ̀jẹ̀ Jésù The blood of Jesus ṣáájú Christ. mi wọ bẹ̀. Go before me. Olúwa ní pé God said, gbogbo ọkàn tó bá ti sọ bẹ́ẹ̀. every spirit, every man that spoke it, said it, òun á pàṣẹ that he will command kí ẹ̀jẹ̀ òun ṣáájú that wọn. his blood to go before them, láti mú ìgbèkùn ní ìgbèkùn. to take a darkness as in ẹ ò darkness. yẹ ìgbèkùn tó o bá kó sí. The darkness that you must enter his Olúwa trap. náà wàá mú wọn ní ìgbèkùn. God said that he will take them wàá to mú that, kí ọ̀nà yọ ẹ and he make your way kó smooth níwájú to wa. be go smooth in his orúkọ mi ò yí presence. padà. My name I've never èmi changed. náà ni Pastor David My name is Evangelist Ezekiel Ọlákìntàn. Olakinton. ẹ gbọ́ o, Listen, ẹ share program yìí o. share this program. ẹ sọ fún àwọn ènìyàn. Tell the whole world. èmi ti sọ ohun tó lóun sọ. I've sent it. I've said what Kò God sí said ẹ̀bi to lọ́rùn mi me. mọ́. There's no more blame on me. ó kù sí ọ. He left to you. sọ fún àwọn ọmọ ìjọ rẹ Tell o. your servants. sọ fún àwọn ènìyàn rẹ Tell o. your member in your church. ẹ má kúrò nínú ìjọ Ọlọ́run. Please don't leave the church of Olúwa God. ní káwọn ènìyàn ń bá òun sọ̀rọ̀. God said, my people, let them Títí speak di to aago me mẹ́ta. till 3 o'clock Títí di aago mẹ́ta. till 3 o'clock a.m. mo wí gẹ́gẹ́ bí ìránṣẹ́ I said, Ọlọ́run. as the servant of the living God, àánú the mercy tí Ọlọ́run tí ó ṣàn wọ́n. that is uncommon mercy, àánú tó ṣàn wọ́n uncommon mercy fún ọdún 2022. for this 2022. ilẹ̀kùn yẹn á ṣí The fèmí door àti will ẹ. open for you and I. a ó rìn Amen. nínú àánú We will Ọlọ́run. walk in the mercy of a ó God. jẹ nínú àánú We will Ọlọ́run. eat in the mercy of a ó God. mu nínú àánú We will Ọlọ́run. drink in the mercy a ó of God. sọ̀rọ̀ nínú àánú We will Ọlọ́run. speak in the mercy a ó of ṣohun God. gbogbo nínú We àánú will do Ọlọ́run. all things in the mercy of God. bẹ́ẹ̀ ló máa rí o. It shall be so. màá rí ọ ní ọdún I 2022. shall see you in the 2022. ògo ni fún Ọlọ́run lókè. Glory be to Almighty ní God. orúkọ Jésù In Olúwa wa. Jesus' mighty name we pray. Thank you, God bless you. Thank you, She. mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run. Thank you. We greet every one mo of kí you. mọ́mì mi o. I greet my mommy. yes mo rí mọ́mì mi níbí. I'm seeing my mommy there. mọ́mì ni wọ́n. They are mommy to me. màmá gidi. They are good mother. mo ń jórí ọ̀fẹ́ yín I'm eating your grace nínú ilé mi lónìí. in my house today. mo kí yín mọ́mì. I greet you, mommy. ọkàn yín á balẹ̀. God will set ẹ your ó mind. jẹun ọmọ o. In Jesus' àwọn náà name. ní They are Abọ́sẹ̀dé Ọlánrewájú. Abosede Ola. mi ní sọ bá ṣe jẹ́ fún I yín. will not tell you how it be to me, ṣùgbọ́n mọ́mì mi ni wọ́n. but it's my mother. God bless you. Ọlọ́run á bùkún fún Thank yín. you. Ẹ ṣé púpọ̀. Bye bye. Ó dàbọ̀.